Aláròyé máa wí o. Tinubu bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe yẹn gan-an ló dáa o. Àṣírí kan ṣẹ̀ṣẹ̀ tú síjọba Nàìjíríà lọ́wọ́. Ìjọba àwọn Tinubu yìí ni o. Bẹ́ẹ̀ kínní náà kì í ṣàṣírí gidi kan náà. Gbogbo èèyàn pátá ló fẹ́ẹ́ mọ̀ tán. Àwọn tí wọ́n ń ṣèjọba wa náà mọ̀. Wọ́n kàn ń fojú parẹ́ látìgbà tó pẹ́ wá ni. Àfi ńgbà táàrẹ Tinubu kéde ẹ̀ yìí tí wọ́n sì lérí páwọn yóò fìyà jẹ gbogbo àwọn tí wọ́n wà nídìí ohun tó sì dáa gan-an ni. Bá a bá ń sọ pé ìjọba ò dára, àwọn ọmọ orílẹ̀-èdè yìí náà ò dáa. Ìkà àtàláìláàánú ló pọ̀ nù wa. A fẹ́ràn ara wa rárá. Ohun tá a kò sì ṣe níjọba tó dáa náà nìyẹn. Nítorí àwọn tí wọ́n ń ṣèjọba yìí, láàrin àwa àkà àtàláìláàánú ọmọ Nàìjíríà yìí náà ni wọ́n ti jáde lọ sílé ìjọba. Ìwà tí wọ́n sì ń hù láàrin ìlú tẹ́lẹ̀ náà ni wọ́n gbé délé ìjọba yìí, tí gbogbo nǹkan wa fi ń bàjẹ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lójoojúmọ́. Àwọn ọmọ Nàìjà kan ti jápa. Wọ́n ti jápa tipẹ́tipẹ́ o. Àwọn míì ti ríṣẹ́ ìlú òyìnbó tí wọ́n sì ń gbowó oṣù wọn ń bẹ̀, tí wọ́n ń jayé ọba bí àwọn òyìnbó ti ń jayé wọn. Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ti ń jayé ọba yìí, owó oṣù tí wọ́n ń gbà nílé iṣẹ́ ìjọba Nàìjíríà kí wọ́n tó jápa, wọ́n sì ń gbowó náà lóṣooṣù lọ. Bóṣù bá ti ń parí báyìí lówó náà wọnú àkáǹtì wọn. Bẹ́ẹ̀ wọn ò sí lórílẹ̀-èdè yìí mọ́ rárá o. Wọn ò ṣiṣẹ́ kankan fúlù. Wọn ò yẹ lẹ́ni tí kọ́bọ̀ àwọn ọmọ Nàìjíríà yẹ kó tẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ káwa náà fojú inú wò láàrin ara wa. Ẹnìkan lórílẹ̀-èdè yìí kò dára. Òun kò lè dúró ń bẹ̀. Ó to gbogbo òwe ẹ̀ papọ̀. Ó gbàlú ọba lọ. Ó sì wà ń bẹ̀. Ó ń bá wọn ṣiṣẹ́. Ṣùgbọ́n orílẹ̀-èdè tó ní kò dáa yìí, owó oṣù tí wọ́n ń san fún gbà tó fi ń bájọba ṣiṣẹ́, kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, ó ń gbowó oṣù náà lọ. Ìyẹn ni pé bébí ti ń pọmọ Nàìjíríà tí yà ń jẹ wọ́n yìí, òun ń gbowó ọ̀nà méjì. Bẹ́ẹ̀ ni bó bá sì yọ lórí tẹlifíṣàn tàbẹ́rọ ayélujára ìlú òyìnbó tó ń gbé, yóò máa gbá àwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà ṣépè, yóò máa bá àwọn ọmọ Nàìjíríà pé wà tí wọ́n ń hù ò bá tìlú òyìnbó mu. Bẹ́ẹ̀ olè lòun náà o. Ẹni tó yẹ kí wọ́n kọ̀yìn ẹ̀ ságbà, adigunjalè tó ń lo odidi orílẹ̀-èdè ní jìbìtì, ẹni tó yẹ kí wọ́n yẹgi fún. Ṣùgbọ́n nǹkan lẹ́nu ẹ̀ ó máa ró kàrà, tí ó máa ró koro, tí ó nílùú òyìnbó dáa ju Nàìjíríà lọ. Báwo ni ìlú òyìnbó ò ṣe ní dáa ju Nàìjíríà lọ? Èèyàn kan lè ṣerú èyí táwọn ń ṣe yìí ní China kí wọ́n má dájọ́ ọkú fún wọn. Ṣùgbọ́n ní tiwa ń bí, ìwà àbàjẹ́ ti fa gbogbo wa lẹ́wù yà. Ẹni tó wà nílùú òyìnbó tó ń gbowó iṣẹ́ tí ò ṣe lọ́wọ́ ìjọba Nàìjíríà yìí, òun nìkan kọ́ ló wà nídìí o. Èèyàn kan ló ń bá sáìn kò sì gbowó. Èèyàn kan ló sì ń fojoojúmọ́ tọwọ́ bọ̀wé pó wà níbi iṣẹ́. Èyí làwa ṣe faramọ́rọ̀ tí Tinubu fúnra ẹ̀ sọ páwọn ò fìyà jà wọ́n tí wọ́n ti jápa, tí wọ́n wà nílùú òyìnbó, tí wọ́n ń bá wọn ṣiṣẹ́ lọ́hùn, tí wọ́n sì ń gbowó lọ́wọ́ ìjọba Nàìjíríà tí wọn ò ṣiṣẹ́ kankan fún. Àbíwàkiwà wo lójúrú eléyìí ló ń torí Ọlọ́run? Ìjọba ò gbọ́dọ̀ fẹnu lásán sọrú ọ̀rọ̀ yìí. Ó yẹ kí wọ́n bá àwọn aláṣẹ ìlú òyìnbó pàápàá sọ̀rọ̀, kí wọ́n rí i pé irú ẹni tó ṣe bẹ́ẹ̀ fún wa lórílẹ̀-èdè yìí, kí wọ́n lé níbi tó wà lọ́hùn, kí wọ́n sì dá padà wá sílé. Kì í ṣe kó wá dówó tó ti gbà padà gẹ́gẹ́ bí owó oṣù fúnṣẹ́ tí ò ṣe padà nìkan kọ́ o. Kí wọ́n bá ṣẹjọ́, kó sì ṣẹ̀wọ̀n, kéléyìí lè jẹ́kọ̀ọ́ fáwọn tó kù tí wọ́n tún lè ronú wò òṣì bẹ́ẹ̀ fórílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n agbépo lájà kò jalè. Àwọn tí wọ́n ń bá gbà sílẹ̀ ńkọ́? Kì í ṣe àwọn aráàlú òyìnbó yìí nìkan níjọba ó fìyà jẹ. Gbogbo àwọn tí wọ́n ń bá wọn ṣètò náà ń bí yìí, gẹ́gẹ́ bá ààrẹ fúnra ẹ̀ ti wí, gbogbo wọn ni kí wọ́n dá sẹ̀ríà gidi fún. Sẹ̀ríà kan ò sì sí ńbẹ̀ náà, kí iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀, kí ìjọba sì bá wọn ṣẹjọ́ débi táwọn náà ò fi faṣọ péńpé roko ọba. Àwọn ọ̀wà àkàbà wọn yìí ò dára. Ó sì dájú pé bá a bá ń fojoojúmọ́ gbàdúrà tá à ní kórílẹ̀-èdè yìí gòkè tàbí kó ní ìlọsíwájú, a kàn ń tanra wa jẹ ni o. Bó bá jẹ́rú ìwà ọ̀dàlẹ̀, ìwà àìláàánú, ìwà ọ̀bàyéjẹ́ báyìí là ń hù síra wa. Àwọn tó wà nílùú òyìnbó ń fìyà jà àwọn ọmọ Nàìjíríà tó wà nílé. Wọn ó sì rírú owó bẹ́ẹ̀. Wọn ó láwọn fẹ́ fi tọ́mọ kó ṣoríire. Àwọn fẹ́ fi kórè oko délé. Báwo lèèyàn ṣe ń ṣe báwọn náà ti ń ṣe ìtí lálùyọ? Kò dára o. Kò dáa. Ìwà àkàsọ́mọlàkejì, ìwà àkàsí gbogbo orílẹ̀-èdè, kò tún sáburú tó jù bẹ́ẹ̀ lọ. Béèyàn kan bá ń ṣe bẹ́ẹ̀, bó bá ayé ò bá mú, tọ̀run ó mú o.
ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn aláròye tó jáde lọ́sẹ̀ yìí.